sori pa wo lo fa wojo wa wa po ni be ka la ya ka so ti to wa o de ni gba la ye lori ododo ko ma se ni tajo afale lori adama adama ale ilo oni ma la umina allah min aashi ko se ni kan to le gba won le lowo olohun malahum min allah min asim kodi anabi o le gba yen le musa o le gba yen le ibrahim o malahum min allah min asim o gbo mo yin bo wa soro lori e ashafaatu lillahi wada olohun nikan lo ba to le se be ohun nikan lo le se be gbogbo àwọn aròyìn pé ànábì ni wọn gbà mí gbọrọ àbí bọ máa dá láàyè ara ìwọ má ṣiṣẹ rẹ kó a máa kọkọ jókòó sí ìdọrin pé àbí àmọ àbọjá gbọrọ gbọrọ oníṣẹ ńlá àbí àmọ àbọjá gbọrọ gbọrọ oníṣẹ ńlá ànábì ni wọn gbà mí gbọrọ àbí bọ máa dá láàyè ara ìwọ kọmọ rẹ má ṣiṣẹ rẹ ọmọ ànábì nùwà ọmọ lọ. Ìyàwó ànábì nùwà ó mà lọ. Ìyàwó ànábì lútù ó mà lọ. Tọ́lọ ní fàlámù yóò kú nìyà. A ní húmẹ́mí náà lọ ìṣe yẹn a. Ìjà ànábì ọlọ́run ọkọ àwọn méjèèjì kò rọ̀ wọ́n lọ́rọ̀ láti rí wọn gbálẹ̀ lọ́wọ́ ọlọ́run. Mọ́kàrámẹ́ṣẹ́ rí kó wá lánàbì ó mọ̀ rí. Kó wá ní abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ pé àwọn lóró lọ́jà ó ní ká nẹ́mẹ́ òkùnṣíyá tí wú ju ọlọ́run ló sọ bẹ́ẹ̀ mẹ́lẹ̀ ọ̀hún mìíràn lọ́ọ̀ yìí mi náà sí àìwọ́n ẹ̀ wọ́n wàá máa tàn wá wọn ládìísì lèyàn lè fi gbọ́ kùránì yé bó o bá tí kùránì ò bá yé ọ wọ́n lọ́ọ̀ yóò lè gbọ́ àdìsù yé tá yóò fi parẹ́ ó kàn máa kẹsẹ̀ bọ́sẹ̀ ó sì máa ṣe lọ́n lọ ó sì máa gbá kùránì lójú ó sì máa tẹ kùránì mọ́lẹ̀ ó ní ká nẹ́mẹ́ òkùnṣíyá tí wú ju ọhún kí tó amina lẹ́yìn mùsùlùmí wùlá ika ṣọ́ọ̀bù náà kí ló parí ẹ̀ òǹfin akọ́ọ̀lì dùn náà ìwọ náà lọ́ka kùránì wọ́n máa wà mẹ́ gbére ni. Bámi lọ sínú Súrọ́tún Àràfi Kuran 7 Aya 36 ọlọ́niwá lẹ́dí náà kádà àbóbi Aya Àtìná àwọn tí wọ́n pe àwọn ìkìlọ̀ wa nírọ̀ àtàwọn àmì wa Wastakibaru Aniha tí wọ́n gbẹ́rù gbẹ́rí tí wọ́n jọra wọn lójú tí wọ́n ní kí lọ́ wọ́n ṣe kán kíná wọ́n kẹ́yìn sí ọ̀rọ̀ ni wòláyíká sọ ààbò náà àwọn eléyìí wọ́n wọná wọ́n fi akọ́ọ̀lì dùn náà wọ́n sì wà mẹ́gbèrè. Àdìsù dẹ̀ ń sọ fún wa pé bá ìyẹn bá ti wọná yóò tó bá ti jẹ́ mọ̀mìnì yóò padà jáde mẹ́. Ọ̀rọ̀ tó sọ fún wa yí pé nínú Quran 72 Aya 23 Súrọ́tún Jinni ó ní wàmí ya nígbẹ̀yìn sura pátápátá wàmí ya sọlá àwọn arásúlà ó bí yàrá yà pa ọlọ́run tó yà pa òjíṣẹ́ rẹ̀ fà iná làwù náà rà já ànámà iná já ànámà ti wà ńlẹ̀ fún họ́ọ̀lì dínà fi ya yóò mọ̀ wà mẹ́gbèrè. Quran 11 sura to hudu 106 to 107 sura to hudu chapter 11 106 to 107 ó ní fà amẹ́lẹ̀ dínà ṣàkú ṣòro àwọn tí wọn bá ṣorí ibú lọrùn tọlọ ń bá mú yàn tó bá ṣorí ibú lọdọ ọlọrun láìkí àmà fàfin náà inú náà ni ó wọ wọn ni làwọn fi àṣà fi irun wọṣẹ ikọ nínú náà yẹn wọn máa gbọ àwọn ohun tó lè ya etí tí wọn máa gbọ àwọn ohun tí wọn máa dún kọlì dínà fi ya wọn sì máa bẹ́ẹ̀nbẹ́ gbére ni màdàmẹ tí sàmáwá tó wà láàdù lódiwọn tí sọmá àti ilẹ bá ń bẹ léyìí tó túmọ̀ pé kò sí tó lè gbé wọn kú ọnu náà ó ní ìlàmà ṣá àràbùkà àyàfi ìtọ́lọ́mba tó fẹ́ kó tún bá wọn nù yà ni ó kọ bá wọn bẹ àwọn afọwọ́ àti pé àyàfi àwọn tọ́lọ́mba fẹ́ mú kú ọmọ bẹ mí ìró gbogbo ọlọ́run ò sọ pé ìlàmà ṣá àràbùkà àyàfi ìtọ́lọ́mba fẹ́ mú kú ọmọ bẹ àyàfi irú òdiwọn irú ràn yà mí tọlọrun ó bá tó fi jẹ wọn mẹ wọn tún lè máa rí nǹkan mí
oni ina rabbaka fa'alu lima yuridu tori pa bare a ma se ntohun so shojiri suratu qudu ni ninu suratu al-baqara aya 167 oni kadhalika yurihimu allah wa amalahum asharatin alayhim oni bona won bo yo fi ise won han won amalahum ise won asharatin alayhim ti o ma je abama fun won ti won pofo wa ma hum bi kharijin minan nari won asini le jade nu na to ba ti wo be to ba me lo sinu suratul maida quran 5 aya 37 olani yuridun awon omo na mo ma fe an yakhruju minan nari awon o ma robi kan jade nu na won ma sa gbogbo pa olani wa ma hum bi kharijin minha won ani le jade nbe ولهم عذاب مقيم توري بي ايا غيري ني مبمبي ايا تي او سي داو درو نينو اوان ايا تو تون في هان واري بي بيان با وونا كو لي جادي قران 4 ايا 169 سوره النساء وونين الذين كفروا اوتي وون كو تولون وظلموا وون تون اشابوسي لم يكن الله ليغفر لهم ko sin to le mu olorun ti o bi oriji won wala li hadiyahum tariqa olorun o si ni fi won mena illa tariqa jahannam afina or inna ona nu na jahannam nikan khalidina fiha abadan won ma bembe gbere laye laye wa kana dhalika ala allah yasira tori pe n to rorun folon ni chonge be ni onge o mo be na ba mi lo sinu suratul ahsabi quran 33 aya 65 oni la'ana inna allaha la'ana al-kafirin wa 'adda lahum sa'ira khalidina fiha abada la yajiduna waliyan wala nasira oni inna allaha olohun aba wa èyí tó dẹ́ ni pé làánà kẹfìrín náà yóò bínú sáwọn tí wọ́n kọ́ tiẹ̀ yóò sì gégùn lé wọn ó ti gégùn lé wọn wà á dẹ̀lẹ́hùn sàìnrà ó sì ti pèsè náà sàìnrà lẹ́dẹ̀ wọn kọ̀lìdínà fi àbàdá wọn ó sì máa bẹ́ẹ̀ gbére ni láyé jìdú náà wà líyá wà lánà síra wọn à ní rólùgbàlà kan wọn à sì ní rólùrànlọ́wọ́ kan tó bá lọ ká màjímọ́ fatawa tí wọ́n pè ní majmuu fatawa wa maqalatu sheikh ibn baz majmuu fatawa wa maqalatu sheikh ibn baz tó bá lọ ka volume 4 wọn kí n kàn fún ẹ ní volume 4 bàbá ń sọ ńbẹ wọn ni dhalika jazaa'u a'daa illahi an-naar wọn ní ìjìyà tí ń bẹ fáwọn ọ̀tá ọlọ́run náà ni kí wọ́n wọná lahum fiha darul khuld ibẹ̀ ni tí wọ́n bá ti wọbẹ̀ ibẹ̀ náà nílé wọn gbére jẹ́zẹ́ àbímákẹ́rin yẹ́sù àdó tí ó máa jẹ́ ẹ̀sán lórí pé wọ́n takò ọlọ́run ò gbọ́ má bínú àyà kùránì ni mo fẹ́ kóòtì ọ̀rọ̀ bàbá mo sì kóòtì ẹ̀ ní ìsìn tí wọn náà padà rí mo fẹ́ kóòtì ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí wọ́n sọ tó sọ̀pọ́ọ̀tì ọ̀rọ̀ tí mò ń sọ yìí àmọ́ tí mo mú àyà kùránì ni sóra tó fòsì láti ló wà Quran 28 verse 41 niyewa pe wa dhalika jazaa'u a'daa illa an-naar inna ni reese awon ti won mo lo lota la hun fiya darul khuld be na ni le gbere wa fun won jazaa'an bima kanu yaj'adun yo ma je ijeya lori pe won taku olohun suratu sukhruf ati kan ele kan ani da ti mo suratu an-na'l aya 16 padà wá kó ti ọ̀rọ̀ bàbá aya 16 quran 16 verse 29 ọlọ́wọ́ ni fadukulu abuwaba jahannama àwọn tí ó jọ ọmọ náà ẹ máa wọnú náà jahannama lọ khalidina fiha tẹ bá sì ti wọ bẹ ẹ tó jáde mọ gbére ni falabin samathi wal mutakabbirin ibẹ ló sì burú jù níbùgbé fáwọn tí wọn máa ń ṣe kán kí náà pẹ̀lú ọlọ́run pé kò sírú àwọn bámi lọ nu suratu ibrahim quran 14 aya 28 oni jahannama yaslawnaha wa bisal qarar ina jahannama yati won ba ti wo be ibe na lo buruju no permanent place
بيس القرار permanent place ni watu ba melo sinu sura to sajida Quran 32 aya 20 ona ni wa amal ladina fasaku shuwara wanti wan gba ye shaida won se poki won ya poki fama wa humun naru inama ni le won kullama aradu an yakhruju minha gbogbo gba ti won ba nro pe ka won jade nme uidu fi ya won da wa bara sibe wakila la um khazanatuha won wa ma so fun won awon ti won je asobode bezuku azaban nar e ma ji ya olon lo alladhi kuntum bihi tukadhibun ni ya te pe niro mami lo nu suratul baqara aya 39 quran 2 oni wan ladina kafaru wa kadhabu bi ayatina oda gbe mutimu yan wale kan mutimu wa aya kan ninu sura quran 3 ali imran aya 116 oni nan ladina kafaru shura won ti won ko tolohun lan tukuni anihum amwaluhum owo won oni le gba won le wala awladuhum omo won oni le gba won le min allah ishia lati le mori bo lodo olorun rara bi ti won mo واولئك اصحاب النار او انت اصلا يوم وانا وهم فيها خالدون وما بمبل استلاي لاي انا نينو سورة الرعد قران 13 آية إليكم انا انتو سمي بيبي واولئك الذين كفروا بربهم سورة وانت انصر وما بيو نالا وانت وان قطر وما باوا واولئك الاغلال في عناكي او إليها في شكي شكي سنو وروا bi won ti ma ko se ni si orun odara seke seke nla eleyi na ni ronu awon afa ti won fi gba pe eyan gboro lo se ni to ba ti won se ni yo wona woni wa ulaika ashabun nar awon eleyi won wona won fi ya khaliduna huma bambe titi lai lai so suratul mujadala na quran 58 aya 17 owo lan to gni ani wa mawaluhum wa la auladuhum min allahi shay'a owo won omo won o le gba won le bi ti won mo ninu ya olohun ulaika ashabun nar won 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 si ma bembe gbere to ba tun wa wo suratu tauba quran 9 aya 17 ni bi olohun so pe ma kana lil mushrikeena ayyamaru masajidallah woni sha'idina ala anfusihim bil kufur awon ti won ti jeri ti won je kaye mo pe keferi lawon oni ru won ni ulaika abi to ta ameluhum ise ti won gbaye se ti baje wa fi nari um khalidun wo gbere sinu na ni ninu tauba bakan aya 69 quran 9 no oni man yu hadidillahi wa rasulahu be yan ba yin koja la solohun ata nabi dada o wa koju solohun o koju sa nabi o ni be awon tolohun se je ba won ta nabi se je fa inna lahu naru jahannama yo wona jahannama khalidan fiya yo baba embe gbere o dhalika al khizyul adhim ile ila doji to lagbara aya elek quran 9:68 woni wa hada allah lil munafiqina wal munafiqati olohun ti se la de won fa munafiqi lokunrin ati lobirin wal kufar atawan kafiri naru jahannama ina jahannama khalidina fiya won gbere nbe iya asibuhum tori pe ibe na lo to si won wala lahum allah tori bo lo nti gegun le won wala hum adabu mukim won si ma je ye permanent iya gbere so wa ma wi pe mo wa n so le kan pe awon ahadith to so yi pe be yan ba ti wo ina yo pada se kini yo pada jade nme ironu yehudi ni ibi ti mo fe pa yoro mi sunu ironu talagbe ironu yehudi ni fikratun yehudiyatun kini ironu na o la mo wa nu suratul baqara aya 18 yen bi wa qalu lara nti yehudi ma so ni wipe to si wa ninu ero won akida won bilanta masana naru ya awai iya na o le je wa illa ayyaman ma'dudatan abi ko je fa won asiko die ta ba ji ana yen tan a pada lo nu aljanna
Olorun to wa ni kulira nabi ba mi bi won lere. Attakhastum inda Allah ada. Anabi kan era ni o ti won lo so awon hadith yen o. Ti eyi ti Ramadan gila to Olorun. To Olorun se ru adehun be pelu yin. Tori pe falan yo khalifa Allah ada o. Tori bo Olorun ki ma se adehun ko ye o. Am takuluna ala Allah ma la ta'lamun. Ata'lamu aben so nte ma so Olorun. Olorun wa ni bala ba so fun won pe oro ori be iro ni won pa pe bi ya ba wona yo pada lo wa janna mun kasaba sayatan bi ya ba ti se aida o saye lo o saye gbe wa to ti bi khoti aduhu tawon asise re si nbebe to tuba koronu pe wada eleyi ge se pe boya o se ba ko se ba o ona ni faulaika ashabun nar iru eni bari be omo na ni un fi ya khalidun ibe ni o ma wa ti gbere inna